Ẹ kú dédé àsìkò yìí o ẹ̀yin aráalé. A wá fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Yorùbá fún gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí àti mọ èdè Yorùbá kọ àti mọ̀ ọ́ kà. Ó ti pẹ́ tá a ti ń fẹ́ bẹ̀rẹ̀ irú ètò báyìí, ṣùgbọ́n èní ní ọjọ́ pé, so èyí ní ìpele àkọ́kọ́ èdè Yorùbá. A wá fẹ́ bẹ̀rẹ̀ láti máa mọ bí wọ́n ṣe ń ka àti bí wọ́n ṣe ń kọ álífábẹ́ẹ̀tì Yorùbá. Gbogbo wa la mọ̀ wípé àwọn èdè Gẹ̀ẹ́sì ó ní álífábẹ́ẹ̀tì tiẹ̀ tó jẹ́ ABCD. Àwa Yorùbá náà a ní álífábẹ́ẹ̀tì tiwa. Nípa kíkọ́ bí álífábẹ́ẹ̀tì ṣe rí, á rọrùn fún wa láti lè ka èdè Yorùbá àti láti lè sọ ọ́. Nítorí náà ẹ máa bá mi ká lọ. A, B, D, E, Ẹ, F, G. Ẹ ṣàkíyèsí bí mo ṣe pè gí. Gbì. Hí. Ì. Jí. Kí. Lí. Mí. Ní. Ó. Ọ. Pí. Rí. Sí. Ṣí. Tí. Ú. Wí. Yí. Ó yá o, ẹ jẹ́ ká tún kà o. A, B, D, E, Ẹ, F, G, Gbì. Hí, Ì, Jí, Kí, Lí, Mí, Ní, Ó, Ọ, Pí, Rí, Sí, Ṣí, Tí, Ú, Wí, Yí. Kí a ní ìdádúró díẹ̀ kí ẹ̀yin náà fi àsìkò yìí gbìyànjú láti kà á. Lẹ́yìn tí ẹ ti kà wọ́n, tá a bá tún wá wo gbogbo ohun tí mo kọ sílẹ̀ yìí, a rí wípé àwọn nǹkan kan wà ńbẹ̀ tí ó jẹ́ ohùn, èyí tí àwọn olóyìnbó ń pè ní vowel. Òun ni a máa fi ń so àwọn ọ̀rọ̀ pọ̀. Tá a bá ní ká bẹ̀rẹ̀ ńsìn, A ó jẹ́ vowel. E ó jẹ́ vowel. Ẹ, I, O,
ọ, ù. Àwọn fáwẹ̀lì ta ní nínú álífábẹ́ẹ̀tì Yorùbá òun nìyẹn. Láìsí àwọn fáwẹ̀lì wọ̀nyí a ò lè so ọ̀rọ̀ pọ̀, a ò lè hun ọ̀rọ̀, nítorí náà wọ́n ṣe pàtàkì. A, e, ẹ, i, o, ọ, ù. A, e, ẹ, i, o, ọ, ù. Àwọn fáwẹ̀lì nìyẹn. Àwọn tó kù à ń pè wọ́n ní consonant gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè wọ́n ní èdè òyìnbó. Nítorí náà, fún àpẹẹrẹ, fún àwọn ọmọ kéékèèké a máa ń kọ́ wọn kí wọ́n lè mọ ibi tí ohùn tó ti yọ jáde nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. A lè sọ wípé a gẹ́gẹ́ bí a ti rí nínú ajá. Àwọn onígẹ̀ẹ́sì wọ́n á ní A for apple. Àwa náà ní tiwa ní èdè Yorùbá. A ní A ajá. A ní B bàtà, bó ṣe dún nìyẹn. D dùrù. A ní E ejò. Ẹ gẹ́gẹ́ bí ẹyẹ. Fí fìlà. Gí gèlè tí àwọn obìnrin máa ń wé. Gbẹ́nàgbẹ́nà kápẹ́ńtà. Àgbélẹ̀rọ ni eléyìí tí wọ́n pè ní hámà. Ìwé. Jí jagunjagun.